kìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nínú ọjọ́ yìí. Àwọn wo nìyẹn? Nítorí pé mo máa ń notice pé tá bá ti ń preach àwọn kan máa ń sùn. Wọ́n máa ń sùn kẹ̀. Oorun ti wà nù gbèsè ayé wọn. Kí ló ṣe ẹ́? Wọ́n ní mo sí ní jàre. Jẹ́ kó rí ẹ pé. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ wo ẹni tí ń bá lọ ní tó bá lọ sùn oorun ìyá kan nínú. Francis ṣó o gbádùn báyìí? Láti àgbo tí mo mu yẹn ló lè kí n máa ṣe. Ìwé àgbo òṣìwò ló mú nínú ìjọ ló wá sí sórí ẹ pé ṣá. Ẹ má bínú. Àlè bọ́tà ń sìn. Ìwọ tún sí kò sí. Ẹ kàn sí. Wò tí ń bá lọ rí ẹ pé o lọ sun oorun òṣì kan. Ó ń sun oorun wẹ́rẹ́wẹ́rẹ́ wò máa lu ayé ẹ̀ bàjẹ́. A máa pa yín ni. Máa lu ẹ̀ débi pé máa lu ẹ lọ. Ṣó gbádùn ṣàfihàn. Ṣó di ẹ pé kí ló ń ṣe mú kí ló ń ṣe ẹ kí ló wà nínú ọpọlọ ẹ. Jẹ́ kó rí ẹ pé o. Mi bá yín interpret mọ̀. Jẹ́ kó rí ẹ pé o tó bá tún sí máa lu ẹ ni. Wò gẹ́gẹ́ bí mo ti sọ̀rọ̀ kó rí ẹ pé ọmọ yìí sí. Wò ìwọ tó bá lọ sun oorun ẹlẹ́yà lẹ́ẹ̀kan sí. Máa rọ́jú máa lu ẹ tó jẹ́ wípé ẹ wò àṣẹ sáfìsì mọ́ Francis ti bá sáfìsì jẹ́ tó bá ti di next week gbogbo yẹn máa kọ́.